fún Sunday Ọlámilékan Òjògbàtà gbajúgbajà òṣèré tíátà tó lo ọdún 51 lókè ìgbẹ́ tó ṣe sinimá. Àwọn tó ṣiṣẹ́ bí ẹ̀dà. Àwọn rí. Ẹ̀yẹ kan ti mú wá náà. Bẹ́ẹ̀ kọ́ ya ṣé òkú ya ẹ pariwo ya ẹ mú kúnlẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ bá ń jẹ́ tòkù. Praise the Lord. Praise the living Jesus. Your friends, lórúkọ Jésù, ikú ẹ̀ má jò jákúfà láàrin wa. Bàbá, ẹ bá fún ní ìsinmi, ẹ bá pa ṣiṣẹ́ rẹ̀ rẹ́. Orin sí honest pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Olúwa wípé èmi ni àjíǹde àti ìyè, ẹni tó bá gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú yóò yè.